ṣọ̀wọ́n o. Ó ga o. Àánú tẹ́ni máa ṣe mí o. Àmọ́ ṣọmẹni táànú ẹ̀ ṣe mí jù. Ọkọ̀ Kúnlé ni. Àánú wọn ṣe mí. Torí pé bọ̀dá yẹn, wọn ò ní lè ṣe tatatatata. Wo tatatatata àwọn ẹ̀pọ̀. Kí ló dé? Please. Ó mọ nǹkan tá à ń pè kí ní ìrìn. Ṣúgà dúró. Ó máa ní bó ṣe máa ṣe. Bó ṣe kàn máa fọwọ́ rá. Bó ṣe kàn máa lo ọmọ tibítibí tó ń lò nísìn. Ó máa ti gbogbo ẹ̀ bọ́ máa balance ẹ̀. Kúnlé dàbí Kúnlé balance aga kankan. Tí ọmọ kìíní yìí kọ́ máa gbé sókè báyìí. Kọ́ máa jùlẹ̀. Bákan náà ni. Tí o bá kìíní yìí adùn má dẹ́ẹ̀kẹ́. Òun pẹ̀ kìíní yìí. Sórí irú ọkùnrin bẹ́ẹ̀ tí irú ẹ̀ bá ṣe o iye tó fi ń gba ayé tójú ẹ̀ fi máa rí rẹ̀ kó dànù.